Òtẹ́lẹ̀ bí ọkọ̀ ìpè èké iṣẹ́ tí iṣẹ́ lọ sọ̀ọ̀tà o. Yàrá bẹ́ẹ̀ni ẹ̀fà iṣẹ́ tí iṣẹ́ ọ̀fà ń tẹ̀ o. Tóbi pàṣẹ iṣẹ́ tí iṣẹ́ lọ sọ̀ọ̀tà o. Àmọ́ ya àná ni àlàfo. Ẹgbẹ́ kan tó rẹ̀ mí wá pé ọba ajá sọ sẹ́yìn gbòrògbòrò. Aluko náà bá bọ́ sẹ́yìn mi o. Àwọn tí ẹ ti sọ pé àwọn ẹlẹ́ta ibi wọn ti kò dàbí ẹ. Àwọn ẹlẹ́ta ọ̀sẹ̀ àti wọlé ń bọ̀ yìí. Ẹ̀sùn ìyọmọ ikọ̀. Ọlọ́run ń gbàdúrà tí ń ti mọ̀ ń bọ̀ tí mo bá yín. Ìwọ yín ti mọ̀ ń bọ̀. Bàbá ń bọ̀ sẹ́yìn èmi o. Láàbùdó ìrẹ̀lẹ̀ bá ń bọ̀ sẹ́yìn èmi o. Èyí ló sọ pé ṣé náà ni àjọkù ìsìn nínú ìrẹ̀lẹ̀ máa ń sùn o. Thank you for watching on our YouTube channel. You are watching on Live Fuji Entertainment. Thank you for watching on our YouTube channel. We really appreciate all your efforts to grow our YouTube channel. Thank you. Please kindly subscribe to our YouTube channel and press the notification button. Ẹ ṣé o, àdúpẹ́ pé ẹ ń wo fídíò wa lórí YouTube wa. Ẹ ṣé o, àdúpẹ́ ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa. Ẹ ṣé o, ẹ̀yin sister wa, ẹ̀yin brothers wa. Thank you so much. We really appreciate. Thank you. Ẹ̀yin Fuji lover, ẹ̀yin Oganla, ẹ̀yin Olúfimọ́. Ẹ ṣé àdúpẹ́ o. Ẹ̀yin Olúfimọ́, àwọn èèyàn Saheed Òṣùpá. Thank you so much. Ẹ̀yin Oganla Pasuma Wonder, ìjọba one. Oganla ìbá yín o. Ẹ ṣé àdúpẹ́ o. Ẹ̀yin tèèyàn K1 the ultimate king of music. Ẹ ṣé àdúpẹ́ o. Ẹ̀yin K1, ẹ̀yin fans K1, ẹ jọ̀ọ́ ẹ má fi YouTube channel wa sílẹ̀ o. Ẹ̀yin fans King Saheed Òṣùpá also, ẹ má fi YouTube wa sílẹ̀. Ẹ máa wo fídíò lórí YouTube wa every time. A máa post fídíò sórí YouTube wa ní gbogbo ìgbà. Ẹ ṣé àdúpẹ́. Ẹ̀yin Oganla Pasuma ìjọba, ẹ jọ̀ọ́ ẹ máa bá wa wo fídíò wa ṣé ti gbọ́. Ẹ máa bá wa wo fídíò wa. A máa post fídíò sórí YouTube channel wa every time ṣé ti gbọ́. Ẹ dẹ̀ tún lè check àwọn fídíò, àwọn old fídíò tá a ti post already náà. Ẹ mọ̀ Fuji music kò kí n ṣe orin tó máa ń ṣá, orin Fuji ò kí ń ṣá. Thank you so much ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa, ẹ̀yin brothers and sisters wa. Ẹ ṣé gan-an gidi, ẹ ṣé àdúpẹ́.